Lizzy and Johnny ni for celebrity to koko fi social media bere business pe won se advert lati ara mi ni China ti ko bo se fi Instagram se advert lati ara mi ni Turkey ti ko bo se fi Instagram se advert lati ara mi lawon okunrin to ran se okunrin lati ara mi ni won fi nfi lawon okunrin fi nfi ara won se advert aso okunrin nisin awon to nta okirika lati ara mi ni won ti ko gbogbo e bo se advert awon to nta wine go to anywhere in the whole wild world awon ara Dubai ara Saudi they don't do adverts on social media lati ara mi ni won ti ko lati ara mi social media tele tele Instagram celebrity comes there they wear clothes they do this they do that nigba temi fe bo sori Instagram mo be si ni polowo oja mama jo yoruba ki le so elo ni joshi oni joya oni jo were oni jo esin eni ti o lopolo ki lo ndun ninu e ko si un te so ton ngba ti mo be si ni tabaya oloshi olori buruku aso awon oku aso ton fi monu aso awon se place aso abalo ababo gbo ina bere si ni tabaya gbo yin te tabaya lana yin daleni e ti ko gba wole because e se business to re fe dabi Lizzy e se business because e fe make owo ta lo ran ti pe mo ti soro ini some years back